Chief Sunday Igboho give Fulani 7 days to evacuate Oduduwa land. Greetings, great Biafran lovers of freedom. Greetings, my Oduduwa brothers and sisters. My name na Efe Uwanogo Omote Biafra. If I have first time when they come across this YouTube channel, Omote Biafra, may you subscribe, hit the notification bell so that you get notified each time we say I upload new videos. Breaking news, my people. Early hour of today, now we get the news say the Oduduwa nation, our Oduduwa brethren, they don't take upon themselves to go see one of the Sariki where we say e dey for one of the community for Oduduwa land to go report the atrocity wey be say e dey happen for Oduduwa land, because early hour of today be like say some of the killings wey don dey continue for that place, e don still take place today, and the Yoruba people, the Oduduwa people, they don take am upon themselves say enough is enough, say dem no go continue to dey receive this kind of bad news on daily basis. Their farmed land dey under siege, their mothers, their sisters, none of them go fit go, none of them fit dey go farm again. They take am upon themselves this very afternoon. They call themselves together, they go to this one of the Sariki place to go report to them. Say at least Sariki, abeg make you try caution this your people. The killings of our people is getting too much, because here no be Sokoto, here no be Castina, when be say our people will not go fit live in peace and harmony. At least this one and our God-given land, when we say we dey, when these people cause they come, cause they kill us, they take over our farmlands. And the name of the person when be say he lead this our Oduduwa brethren to this Sariki palace, his name na Chief Sunday Igboho. He go let the Sariki know, and on the process when be say the Chief Sunday Igboho, they try to address the Sariki on the present situation when be say e dey for the happen for Oduduwa land. On that process, the same Fulani, they see come attack them for the same Sariki palace. And the Oduduwa brothers and sisters say they no go take am lightly, as all of us go see for social media since all of the day for media they report this same issue. After the incident happen finish, my people, then the federal government of the Nigeria, controlled by the same Fulani, they don't take am upon themselves, say they don't declare our dear Oduduwa brother Chief Sunday Igboho, they don't declare and wanted, say they won't go arrest am. And when they use this bill to tell they say any arrest on Igboho, as our according to our Oduduwa brothers and sisters, say any arrest on try to arrest Igboho, it means say that they don't declare war on the Oduduwa nation, because enough don't they enough. A lot of complaint, they don't lay a lot of complaint concerning this Fulani herdsmen where they kill on daily basis rampagely for the Oduduwa nation. Meanwhile, they never do anything about it. The first time when the Mr. Chief when Chief Sunday Igboho come lead the Oduduwa youth to the one of the Sariki house now they come declare our brother Chief Sunday Igboho, say they must arrest am. And when they use this media, they tell the federal government of Nigeria, you say this band of war when be say that they beat, so when be say that they beat on daily basis, the war go come, and I'm not sure say they go fit resist this war. Now with the letter they know say any arrest on Chief Sunday Igboho na arrest of to the whole of Oduduwa nation, and the arrest of the whole of certain part of the damnable republic called Nigeria. We will not go continue this kind of oppression, this kind of intimidation. After killing our people, they go see they declare or see they threaten of arrest or of jailing people. We are not going to take it in this year 2021. They put all the whole world on notice. We see they put the federal government controlled by the Fulani Janjaweed terrorists on notice. Say any arrest of Chief Sunday Igboho na arrest on the whole of the certain part of the damnable republic called Nigeria. My people, as for those of us who never see the video, as the trend since after this talk, una go listen and watch the video to see for yourself of wetin conspire today for the Oduduwa land.
I thank una very much until I come on our way again. My name na Efe Uwanogo Omote Biafra. Thank you very much. Ìgàngán ni bàbá wa Chief Sunday Igboho Adéyẹmọ wọ́n ti wà ní ìlú Ìgàngán. Gbogbo àwọn Fúlàní yẹn pátá dẹ̀ ni bàbá ti ń lé kúrò nínú ìgboro Ìgàngán. Ẹ máa wo ìlú Ìgàngán la wà yìí. Bàbá wa sọ pé no more Fúlàní action ti bẹ̀rẹ̀ nìyẹn ní ìlú Ìgàngán la wà yìí. Bàbá ti lé everybody àti Fúlàní o, wọ́n ti lé gbogbo wọn náà ti lé lọ. Ìlú Ìgàngán náà sì la wà yìí báyìí. Gẹ́gẹ́ tí bàbá ṣe kúrò lọ́dọ̀ kábíyèsí tó dẹ̀ ti béèrè ọ̀dà lọ́wọ́ kábíyèsí, gbogbo àwọn Fúlàní yẹn pátá ni àwọn boys ti lé kúrò nílùú Ìgàngán báyìí right now. Ẹ bá sọ́kọ́ o, kọ́ tẹ̀ o. Ẹ sọ̀rọ̀ tó ṣe. Inú ilé ìnáwó ti gba 50 million lọ́wọ́ ẹ̀ ní ọ̀gá. Tí gbogbo olóyè òjò ń ṣe o. Ọ̀rọ̀ ni ẹ ti ń gbọ́ lẹ́nu àwọn ará ìlú gbèlú. Ìgàngán. Ní ìlú Ìgàngán nínú pàlàpàlà uncompleted building tí àwọn ajínigbé Fúlàní bòròró tí wọ́n ti ń gba owó lọ́yàn tó tún máa pààyàn níbẹ̀ inú building náà. Oya ẹ wọ ṣáájú. Àwọn Fúlàní náà ni wọ́n sá lọ lọ́nà wìn. Ẹ wo wọn. Àṣẹ bí ìlà òrè wá sọ. Wọ́n ní kẹ́ pera yín lógúnlọ́gbọ̀n bẹ̀rẹ̀ pé kẹ́ máa ṣe bí tì ń bí sí káwọn kan yọ ọ̀sẹ̀ kó máa lọ pè lẹ́yìn ẹni tó bá ti ṣerú ẹ̀. Yóò bọ̀rọ̀ lọ. Ẹ má dalẹ̀ ara yín. Gbogbo bí tẹ bá ti gbọ́ pé Fúlàní bọ̀rọ̀ ló wà ń bẹ̀ ẹ lọ bá wọn bẹ̀. Ṣẹ́gun lọ tí ẹni tó bá jẹ owó àwọn wà ń gbọ́ owó ẹ bá wá yọ kẹ́kẹ́ lẹ́nu yín tó bá lọ dalẹ̀ lẹ́yìn lé mú. Ilé àwọn Fúlàní bòròró ẹ ti rí ayé wọn lóde. Wọn lè wá sílẹ̀ bàbá wa kó máa kó wa lẹ́rú. Wọn lè wá sílẹ̀ bàbá wa kó máa fìyà jẹ wá. Mo sì ní sábù ọkọ sì lélẹ̀ nígbà tí mo sì kéré àgbo Fúlàní gasọ́ lè dàgbà sí nígbà tí wọ́n fọwọ́ bá wọn lẹ̀ nígbà lọ́hùn tí wọ́n ṣe báyìí tọ́gbà ló ṣe kò sẹ́gbọ̀n tí wọ́n fẹ́ẹ́ kọ̀ọ̀kan lẹ́yìn kí ló dé àtọ́ mi lọ́la àtọ́ mi lọ́la. Àgbàdúgbò àjẹwọ́ tí wọ́n ti wà mọ́lẹ́ ní station. Wọ́n ti pa ẹ̀ gidi o. Àgbàdúgbò àjẹwọ́ alápàgẹ́ńtà wà ní. Ọlọ́pàá kankan ẹni wọ́n jẹ́ ẹ̀mọ́ apá. Ẹjọ́ gbọ́n tí bàbá wí o. Ọlọ́pàá kankan ò lè mú lórí. Ẹ ń ṣe ní àlàáfíà pẹ̀lú wa. Ó tí àwọn wá fún táwọn bá ń sọ́ọ̀sì ní pé ẹ̀yin náà gbọ́ nípa ẹjọ́ ló ń ṣẹ́ ní báyìí. Ẹ gbọ́ nípa ẹ̀fílẹ̀ ọmọ wa ní ìpínlẹ̀ Kogi. Ẹ gbọ́ nípa ọ̀nẹ́rẹ́bù wa tán jí gbé tán pa.
àwọn èèyàn yín ló ń lọ mẹ́rin. Èèyàn kan ti jọba tí wọ́n bẹ̀rẹ̀ náà. Èèyàn kan jọba tí wọ́n bẹ̀rẹ̀ náà. Kò sẹ́yìn tó nìkan. Oṣù abẹ́ ìkájọ abẹ́. Kò sẹ́yìn tó nìkan. Kò sẹ́yìn tó nìkan bí báyìí. Lẹ́fọ̀ àwọn bíbí ti pọ̀ jù. Ẹ pè mí ní. Pé kéye ẹnìkan yọ̀ bọ́ àlẹ́ ilẹ̀. Sunday Igboho lọ́wọ́ sọ́dọ̀ wa mí yìí ní bá wa sọ̀rọ̀ ní ẹ ṣe sùúrù díẹ̀ náà ìjọ. Ẹ gbé fóònù wá kí n bá sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀. Sunday Igboho. Èèyàn kan ti jọba bẹ́ẹ̀. ẹ gbà bẹ́ẹ̀ náà gbé ẹ̀yin ọmọ Yorùbá ṣe ti rí pé ti sùn ṣe rí pé sùn ìbọn tí aláyé mi gbà lọ́wọ́ pé ó fẹ́ bá Sẹ́ríkì wọn sọ̀rọ̀ lára àwọn ọmọ Sẹ́ríkì wọn lọ gbébọn jáde. Èèyàn tó bá ń lo agídí Sẹ́ríkì àbọ̀. ẹ jẹ́ ká gbọ́rọ̀ ẹ jẹ́ ká gbọ́rọ̀. Ẹjọ́ farabalẹ̀. Ẹ lánà. Ohun tí mo wá wá fún ẹ máa gbọ́ mi, iṣẹ́ gbọ́ mi dáadáa. Wọ́n lò bí. Ẹni. Máa yìnbọn kí ló dé gan ilé gbọ́dọ̀ ẹ farabalẹ̀. Ìgbà tí wọ́n pa bàtà ìtàn, wọ́n tún mú àlàjì àwọn tó pa. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀ gbọ́n tẹ́mi sọ mí ní kẹ́ fọ́kà gbọ́ mi sí bí báyìí. Ìgbà tí wọ́n pa ẹ̀ tán, wọ́n tún wá mú ọmọ kábíyèsí wa ń gẹ̀gẹ̀ ń bí. Wọ́n tún jí gbé. Wọ́n tún ní kọ́ lọ gbé ránṣọ̀ wa. Sọ ikú níbẹ̀ lórí ilẹ̀ bàbá wa níbà. Kọ̀yẹ́ fún mi bẹ̀ Sẹ́ríkì kí ló wá fà tẹ́mi ẹnu yọ̀ káwọn Fúlàní tẹ̀ ń kó káàkiri àtàwọn ọ̀rọ̀. Ní ọ̀dọ̀ wa ń bí. Òdodo ọ̀rọ̀ ló fẹ́ sọ fún ọ. Lọ́dọ̀ wa ń bí. Fúlàní nìkan kọ́ ní níbi náà. Ọ̀gá nínú wọn jáde. Wọ́n mú ọjà ní. Sẹ́ríkì tẹ́jẹ̀ sí mi náà come out for here. You are here for you. Hey, you are not be nuts yo. Ibi báyọ̀ ṣe la Hausa o. You are not be Kaduna, no, you are not be Jos yo. You are not be nuts yo. Tẹ́jẹ̀ sí mi náà come out for here. You are not be Kaduna. Ilẹ̀ Yorùbá lélẹ̀. Bá a ṣàwọ̀ everybody. Àbáyíyá ifẹ̀ bàjẹ́ ni. Sẹ́ríkì tẹ́jẹ̀ náà. Sẹ́ríkì tẹ́jẹ̀ náà mi náà come out for here. Yánà ilẹ̀ Yorùbá no be ilẹ̀ Hausa no be north. Ogun máa pàyà gbogbo yín ni. Ogun máa pàyà gbogbo yín ni. Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀ kò ṣe ilẹ̀ Hausa. Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀. Ilẹ̀ Yorùbá la wà. Sẹ́ríkì control your people or else. Gbàsọ̀ náà lọ́wọ́ ẹ̀ fọ́gí mọ́. Ó yẹ sùn sẹ́yìn. Sẹ́ríkì control your people. Sẹ́ríkì ilẹ̀ Yorùbá la wà no be ilẹ̀ Hausa no be north. Ẹ ti jẹ́ tán. Ẹ ti jẹ́ tán. Sẹ́ríkì control your people. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà. Ní débẹ̀ ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀. Ní débẹ̀ àlàyé àti sọ́dọ̀ yín. Ni ó ti lóòdù ẹ̀ náà. Ẹnà bọ́tà àgbà lọ́wọ́ wọn sókè. Ìbọ́tà àgbà lọ́wọ́ wọn ni. Ẹnu wọn ká àmọ́ Àmàyà. Wọ́n ti fi iná sí ìgá wa. ó tó bẹ̀. Wọ́n ti fi iná sí ìgá. Alága lọ kọ̀ọ̀dúró wọn. Ìjà ewu. Ohun tí ọba ló fẹ́ lu. Ohun tí ọba àdúrà fẹ́ tí gbogbo ilẹ̀ Yorùbá fẹ́ ní kékeré kó lórí ilẹ̀ wa. Sẹ́ni tó ń sọ fún yín, àfún yín lájà. Bí wọ́n padà wá sí ní fúlọ́ọ̀sì àbúlé wa. Báwo ni a fi lọ sí àbúlé wa? Tí wọ́n padà wá bí. Kí ló tẹ̀ ń jẹ́ kálẹ̀ Yorùbá? Ẹ kó lórí ilẹ̀ wa. Èmi ni mo pàṣẹ bẹ́ẹ̀. Orúkọ mi ni Sunday Igboho. Ẹ lè wà lórí ilẹ̀ wa ń bí. Kọ́mọ kan bá mi wá, kọ́mọ jẹun pé kọ́mọ ní ká mú wá. Kí ni mo sọ fún yín yẹn? Ẹ kó lórí ilẹ̀ wa.
C'est fini. C'est fini la parole. Naso. Sẹ́ríkì ẹgbẹ́ mi dáadáa. Mo fún yín ní a week ogún mo fi bọ́ra fún yín. Lẹ́yìn eléyìí tí n bá padà mọ́ ajagun pẹ̀lú yín. Tí n bá padà wá bí mo ajagun. Ọ̀sẹ̀ kan lè week ọ̀sẹ̀ kan. A week. Ìyí tẹ ṣe tó. Ẹni máa kidnap àwọn bàbá wa náà. Ìyí tẹ ṣe tó nílẹ̀ Yorùbá tó. Eléyìí lọ yọ̀ bá ti wà sọ fún yọ̀ pa ọ́. Bàbá yẹ pé Ìgbòho sọ pé kẹ́kọ̀ọ́ lórí ilẹ̀ bàbá òun. Tẹ́sà ti rí làjú mi. Tẹ́sà mo kó lè jìnnà wọn bí ni mí. ẹjọ́ kí lórúkọ ẹ̀mí àwọn ta ló mọ Bàbá mi fọ́ pírísì rẹ̀. Mo fún yín ní ọ̀sẹ̀ kan. Bàbá wa ṣe Sunday Igboho Adéyẹmọ ọmọ gidi Yorùbá wà pẹ̀lú Saliu. Saliu Emir Alhaji Saliu Emir tilẹ̀ Yorùbá. Gọ́rẹ́ o. Ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan. inú ilé àwọn Fúlàní náà ni wọ́n ti sọ. A fẹ́ ṣe kí ni o? A fẹ́ sọ̀rọ̀ sókè fúnra wa. Nígbà tá a ti ní kẹ́ sọ̀rọ̀ sókè, àrígbẹ́yìn bàbá wa ẹ̀rù ń bà ẹ̀yin ní ọ̀dọ̀ ẹ̀gẹ́ bẹ̀rù. Torí pé ikú kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ bẹ̀yìn lẹ́rù mọ́. Àwa rí pé àwọn bàbá wa gẹ ọ̀fẹ́ Sùsẹ́ẹ̀lì wọn ò lè fẹ́ kú. Àwa ọ̀dọ́ dẹ̀rẹ̀ a fẹ́ sọ̀rọ̀ sókè fúnra wa. Bí àwọn bàbá wọn tí ẹ lè sọ̀rọ̀ ẹnu pé kálàáfíà sí àtẹ̀ wà ní gbogbo ilẹ̀ Yorùbá wa náà first. So adúgbò lọ yín kábíyèsí Ọlọ́run jẹ́ mi ogun tí àwọn bàbá àjọ náà bá lè sọ méjì mẹ́ta torí bí dáhùn lọ́pọ̀ torí ká bọ́ sínú gbó gidi gan tí gbogbo Fúlàní ó fìdí lẹ̀ fún wa tí gbogbo nǹkan lè wà bó ṣe yẹ kó wà gbogbo ibi tí Fúlàní jogún ẹgbẹ́ fún àwọn bàbá wa wọ́n rí omi dáko gbogbo dúkìá wèrè tí wọ́n gbà gbéjọ síbi ẹgbàá sáàfin bí ẹbí túlù ṣe ohun tá a fẹ́ ṣe gbogbo dúkìá wọn láti sọ̀rọ̀ sókè òṣàwádámì náà ni ìyanu ẹ̀sìn náà ni ìyàtújẹ́ ọmọlẹ́hùn náà ni ẹjọ́ ẹ̀dẹ́ máa ṣe túbọ̀